Yorùbá bọ̀ wọ́n ní ẹní sọ̀kò ságbọ̀nrín ṣáájú ọbẹ̀, ẹranko abìwó kọjá ohun àásọ̀kò pa. Ẹ jẹ́ ká jọ ṣe àgbéyẹ̀wò òwe yìí. Ẹranko kan ni Yorùbá ń pè ní àgbọ̀nrín. Àgbọ̀nrín jẹ́ ẹranko tí ó fara jọ ewúrẹ́ ṣùgbọ́n inú igbó làwọn máa ń wà. Àgbọ̀nrín ní ìwo tó ju ti ewúrẹ́ lọ, bẹ́ẹ̀ ìwo wọn a tún máa pẹ̀ka. Gbogbo ọdẹ tí wọ́n bá wà nínú igbó ni wọ́n máa ń fẹ́ràn láti pa àgbọ̀nrín, ṣùgbọ́n ohun tí wọ́n máa ń sábà fi pa àgbọ̀nrín nínú kí wọ́n ta á ńbọn látọ̀ọ́kán tàbí kí wọ́n ta á lọ́fà. Tá bá wá rí ẹnìkan tó kàn ń lọ nínú igbó tí kò mú ìbọn dání tàbí kó mú ọfà dání tí ó kàn déédé pàdé àgbọ̀nrín, ó sì wù kó pa àgbọ̀nrín, ó kàn wá mú òkúta ńlẹ̀ńlẹ̀, ó wá sọ òkúta lu àgbọ̀nrín náà. Ṣé ẹ mọ̀ pé ìtara ọbẹ̀ tó wò pé ọbẹ̀ leléyìí òun ló jẹ́ kó sọ òkúta. Òun náà mọ̀ pé òkúta òun ò lè pa àgbọ̀nrín. A sì lè sọ̀kò pa ẹranko bí òkété, bí ẹmọ́, bí ikún tàbí àwọn ẹranko kéékèèké míì, ṣùgbọ́n bí tàgbọ̀nrín kọ́. Òun ló fà á tí Yorùbá máa fi ń pa òwe náà wípé ẹní sọ̀kò ságbọ̀nrín ṣáájú ọbẹ̀, ẹranko abìwó kọjá ohun àásọ̀kò pa. Wọ́n á sábà máa lo òwe yìí nígbà tí wọ́n bá rí ẹni tí ó ń gbìyànjú láti ṣe àṣeyọrí tó lámì nídìí iṣẹ́ kan, ṣùgbọ́n ìgbìyànjú tí ẹni náà ń fi sídìí iṣẹ́ náà ó kéré tí kò sì tó láti mú irú àṣeyọrí tó ń béèrè fún láti jáde nínú iṣẹ́ náà. Béèyàn bá ń gbìyànjú láti rí àṣeyọrí tó lámì nídìí iṣẹ́ kan, ẹni náà gbọ́dọ̀ fi ara jìn láti ṣe àwọn ìgbìyànjú tí ó mú irú àṣeyọrí náà jáde. Òun ni Yorùbá ṣe máa ń pa òwe náà. Wọ́n á máa pa òwe náà láti fi fúnyàn ní ìgbìyànjú láti fi ara jìn láti ṣiṣẹ́ takuntakun nídìí nǹkan téèyàn bá dáwọ́lé kí àdáwọ́lé náà kó lè yọrí sí rere. Lẹ́ẹ̀kan sí, òwe náà lọ báyìí wípé ẹní sọ̀kò ságbọ̀nrín ṣáájú ọbẹ̀, ẹranko abìwó ó kọjá ohun àásọ̀kò pa. Ẹ bá wa pín fọ́nrán yìí ká kí ó lè wúlò fún gbogbo ọmọ Yorùbá káàkiri, kí ẹ sì bá wa tẹ̀lé ojú òpó yìí kí gbogbo wa ká má gbàgbé pé Yorùbá tiwantiwa.